nílé lóko lájò lẹ́yìn òdì mo kí gbogbo yín káàbọ̀ sí orí ìkànnì Yusufullahi. Mo kí yín pé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá tẹ́ láǹfààní láti máa wo ìkànnì Yusufullahi. Àjíjẹ ara yóò máa jẹun ọlọ́run ní fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbogbo wa ojú tẹ̀ fún wà àti títẹ̀ fún wà òdì kò sì ní fọ́nà ṣe ẹ ṣeun. Yusufullahi TV #1 Islamic channel jẹ́ ìkànnì tí ó wà fún oríṣiríṣi wáàsí àti ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ńláńlá jàǹkàjàǹkà tí wọ́n mọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀sìn wa. Ní báyìí ẹ bá mi subscribe sórí Yusufullahi TV kí ẹ̀yin máa jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbádùn àwọn fídíò táwọn fi síbẹ̀ lónìí ọ̀rọ̀. Ẹ bá mi like kí ẹ sì bá mi subscribe, ẹ bá mi share kí ẹ bá mi comment sórí àwọn fídíò yìí ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kẹ́tì sí. àwọn ìyá wa yìí òkú ẹ̀sìn wọn ṣe òkú ẹ̀sìn ni wọ́n ṣe wọ́n sọpọ tayé wọn sọpọ Yorùbá wọ́n sì sọpọ Yorùbá òkú ẹ̀sìn náà wọ́n ṣe ni mo ti sọ rí àti sọrí ọ̀tọ̀ lókú ẹ̀sìn ọ̀tọ̀ lókù Yorùbá ẹni bá sọpọ Yorùbá ẹni ó bá sọpọ Yorùbá ọmọ ikú mẹ́wọ̀n ọdún ìlú ìlú kó mẹ́wọ̀n ẹni ó bá sọpọ Yorùbá tí ó bá sọpọ ẹ̀sìn tí ó bá sọpọ ẹ̀sìn tó bá sọpọ ṣẹ̀ṣẹ̀ bọ́ bá sọpọ ṣẹ̀ṣẹ̀ kò ní wà àlìjánnà o. iná ní jàǹkì òkú ẹ̀sìn òkú ẹ̀sìn ọ̀tọ̀ ni oníkọ́ ni wọ́n jáde òkú oníkọ́ ni wọ́n jáde òkú wọ́n parí hídà lónìí wọ́n parí hídà lónìí nù lórí pé òkú kò ní sẹ̀rímọ́nì nù kọ́dà kò ní mọ́sá kò ní mọ́sá kọ́lá ń dáná nínú bí wọ́n bá sọpọ ẹ̀sìn òkú ẹ̀sìn 41 days ni ogójì ọjọ́ àtẹyọ kan sígbà tí bàbá kú lẹ ti parí òkú ẹ ti parí òkú oṣù mẹ́ta tó kún ìdátìlẹ̀ wọ̀ fún àti wọ́n ń pè é Inshallah ìdà ni ìdà lẹ̀ ṣe ìdà lẹ́ ń ṣe ẹ wá parí ìdà lónìí ẹ wá parí ìdà lónìí iná òní àbíjọ lẹ́sẹ̀ onílẹ̀dáná àbánà iná ànásóni òye kọ̀dá iná jákujàku ni kọ́dọ̀ léegun nú lọ́dọ̀ Ọlọ́run gbogbo ẹni tẹ́ bá jẹ́ ẹ túbá lọ́dọ̀ Ọlọ́run báwọn kọ́ orúkú ẹ̀sìn torí òkú ẹ̀sìn torí òkú ẹ̀sìn ẹ̀kan fúnlẹ̀ afáàtọ́gà akramakumullah òkú ẹ̀sìn náà lọ dájú gbogbo àwọn òkú ṣẹ̀ṣẹ̀ òkú jákujàku ni kò bá lọ èsù sọ díẹ̀ fún yín wọ́n sọ díẹ̀ fún yín ìṣàlàyé òkú ẹ̀sìn ìṣàlàyé òkú jákujàku ìtẹ́ bá wá ṣe ń bẹ́ kẹlẹ̀mọ̀ ìtẹ́ túbá sí bàbá tó wá sọ pé jákujàku kìí ṣe pẹ́rú ìyàwó bàbá ìmámù ìmámù àgbà tí èsì ìmámù rẹ̀ kúrẹ́kù ìmámù ẹ̀sìn ni wọ́n tó wá sọ pé jákujàku ń bẹ̀ yíò lódùn méjì yíò lódùn wájú nígbà tá a sí ń lé mẹ́sẹ̀jì tá a fẹ́ pàṣì nu a máa sọ fáǹfààní ẹni tí ó bá tara yín kọ ẹni ó bá ti ṣerú ẹ̀rí yóò lè túbá òpó 41 days ni àkọ́kọ́ sígbà tí bàbá kú ẹ ti parí òpó ìdá lẹ́ ń ṣe tán pé ìdá méjì ni ìdá tó tọ̀ láàkì mbẹ ìdá tó lè wọ̀fá ti mbẹ ẹni ọba sọ́kọ̀ ìyàwó abóbìnrin kọ́kọ́ wọ́n sá lọ kóòtù wọ́n sì yà wọ́n wọ́n wà fún olóṣù mẹ́ta kí egbélé ọkọ ilé ọkọ náà ni ó gbọ́dọ̀ jáde ẹ̀ sì gbọ́dọ̀ lé níbẹ̀ ni ó wà fóṣù mẹ́ta nígbà tó wọn àtọkọ ń jọkọ àtìyàwó pẹ̀lú ọkọ ń jọkọ àtìyàwó onímọ̀ lọ kí ọkọ ẹ̀kaàrọ̀ ọkọ sì dá lóhùn ṣùgbọ́n nígbà náà ti kọ́ra wọn nígbà wọn ti kọ́ra wọn tí ń ṣe ìdà lọ́wọ́ òun kí ọlọ kí ọkọ má ọkọ lókùn tí ọmọ wa kí kò sì gbọ́dọ̀ dúró lẹ́nu ọ̀nà yóò wọlé kódà yóò tún jòkó létí bẹ́ẹ̀dì àtúnwò ojú rẹ̀ máa dán yàtọ̀ láàárọ̀ yìí kí lọ jẹ́ tó sùn dáadáa tí ò sí ọ̀nà tó gbẹ́ ìfànsẹ́fọ̀ jẹ́ tó lálàá kí ló ṣẹlẹ̀ wọ́n tún jọ dámọ̀ràn fá lóṣù mẹ́ta Mashallah. Nítorí kí ló dé orí bẹ́ẹ̀. Orí kí ló dé orí bẹ́ẹ̀. Àyà kan náà Al-Qur'ani. Àyà kan náà Al-Qur'ani. A'udhu billahi minash shaitani rajim. Bismillah. Ó ní la tadri
لعل الله يحدث بعد ذلك أمرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما. لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا. kí ló dé orí bẹ́ẹ̀. kí ló dé orí bẹ́ẹ̀. tẹ́ ẹ fi gbọ́dọ̀ súnmọ́ pẹ́kípẹ́kí. tẹ́ ẹ fi gbọ́dọ̀ súnmọ́ pẹ́kípẹ́kí. èèfì ọmọ. èèfì ọmọ. èmi náà fi ọmọ. èmi náà fi ọmọ. ó lè má sojú lásán. ó lè má sojú lásán bóyá sàṣì kan ní. àmọ́ gbà tó sùn mẹ́ta ọba ìparí. àmọ́ gbà tó sùn mẹ́ta ọba ìparí. ọ̀njòkótì. ọ̀njòkótì. ọgbẹ́ àlàáfíà rẹ̀. ọgbẹ́ àlàáfíà. látẹ̀dìrí. látẹ̀dìrí. yàrá Allah. يحدث بعد ذلك أمرا. لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا. ìdànù àwọn kọra wọn nù. nígbà wọn kọra wọn nù. bọ́kọ bá tún wá kú. wọ́n tún dá ìdà yẹn padà wá. wọ́n dá padà wá. ni wọ́n fi ń pè ní ìdàtú tọ́lá. ìdàtú tọ́lá. òpó ní ọ̀wọ́ aṣáájú. 41 days. ìdà oṣù mẹ́ta ó kún. yóò máa jẹ́ oṣù mẹ́rin. àtijọ́ mẹ́wàá. lọ́júmọ́jọ́ mọ́kànlá. lẹ́fí ń pè lóko. ẹ ti sopó. 41 days. ìdà. òní tẹ́ ẹ jáde. lónìí. náà ni igi ọkọ yìí mọ́ mú. lọ́tẹ́ lórí ẹ̀yin ìyàwó. ọjọ́ kan yín mọ́. ẹ̀yin náà jẹ́yàwó ẹ̀ mọ́ látòní lọ. látàdìrí لعل الله يحدث بعد ذلك أمرا. لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا. bọ́bá ṣe pé o pẹ́sì lẹ́sẹ̀. lánàá tọkọ̀la tẹ́ parí ìdá. ẹ wá lẹ́ ń ṣàìsùn. ẹ wá lẹ́ ń dáná. lónìí tẹ́ yára yín. ọkọ òjọkọ ìyàwó mọ́. ìyàwó mọ̀lẹ́bí ìyàwó náà jẹ́ ìyàwó ọkọ mọ́. kí wá nìtumọ̀ náà tẹ̀ ń dáhùn. ọjọ́ òní ọjọ́ àná. kìí sọjọ́ sàrà. o. kìí sọjọ́ àdúrà. ọjọ́ mọ́sàkọ́. ọjọ́ ìdánákọ́. ọjọ́ ń yà. láàrin ọkọ àtìyàwó. tí igi ń bàjẹ́. látàdìrí لعل الله يحدث بعد ذلك أمرا. gbogbo ẹ̀rọ bá jẹun lọ́rẹ̀ tí ẹ dákun mùdírù wa wọ́n wà ní ọba dijọ́ àìsùn olópó kò gbọ́dọ̀ sùn. kí ló dé kó gbé tẹ̀sùn bá àmọ́wọ́. sábẹ́ ní ẹ̀sà àìsùn. níjáde kọ̀la. níjọ́ tí igi ó bàjẹ́. ìyàwó. tí igi ó tán. ẹ dákun ẹ mọ́sàrò yé o. tọkọ ọjọ́ kan mọ́ tíyàwó náà jẹ́ ìyàwó mọ́. ẹ jọkọ ara yín mọ́. iná tẹ́ ẹ dá. kíni. sẹ̀rímọ́nì kí ló wà bẹ́ẹ̀. sàrà kíni. ẹ sọ fún mi. gbogbo àwọn tó bá jẹun lánàá. ẹ̀kẹ́ kó bá wọn ni. ẹni ó dáná. ẹni ó sè. ẹni ó jẹ. àbá yìí. ọdún mọ́kànlá. ẹni tí ọ̀wá tó wà lẹ́gbẹ̀ẹ́ ló ránṣẹ́ sí. ọdún mọ́kànlá. ni wọ́n fi lé tu. látàdìrí لعل الله nítorí ló ṣe ọ̀pọ̀ láyé ní ìlú. yóò bá àjọ̀dá ìka múra. mùdírù oúnjẹ òkú wa ó sì àtọ́nà sí. Yuhdisu ba'da dhalika amra. gbogbo tó le tó le nú ayé lónìí. oúnjẹ olóko ni.
ẹlòmíì ọ̀wá wọn tún gba tiẹ̀ lọlé. wọ́n tún gba tiẹ̀ lọlé. lọ́fà òsì. lọ́fà òsì. tá n lé tàbá. jẹkújẹ yìí pọ̀. ìjẹkújẹ yìí pọ̀. àfa àtọjẹ. àfa àtọjẹ. okoba rẹ̀. okoba rẹ̀. wọ́n rẹ̀ ni ó tẹ̀sí mọ́sáwò. wọ́n rẹ̀ ni ó tẹ̀sí mọ́sáwò. okoba rẹ̀. okoba rẹ̀. ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ yìí. ẹ̀jẹ̀ bí i léèrè. láti ìgbà tí bàbá ti kú. láti ìgbà tí bàbá ti kú. tani sáré yẹn mẹ́wàá. àwọn àtọ́jẹ mọ́sọ̀pọ̀nù. abájọ. mọ́sọ̀pọ̀nù nù. wọ́n sọ̀rọ̀ mọ́. wọ́n ti jà mọ́ lọ́kọ́. wọ́n ti jẹ́ wọ́n gbádùn wọ́n danúrú. wọ́n ti jẹ́ sẹ̀mọ́ kí sẹ̀mọ́. wọ́n danúrú. wọ́n ti jẹ́rẹ́sì kírẹ́sì. mọ́sà sọ̀rọ̀ ẹ̀dí kòkòrò inú ẹ̀jẹ̀. wọ́n rìn kí. dánú. àbáyé. bàbá. ẹ sọ fún mi sẹ́. ẹ sọ. Mùdírù wọ́n wà tún ní ọba di láàrin òru. ọba di láàrin òru. ọba dọ́wọ́ dájí. olópo. olópo. yọlọwẹ lágbàlá. yọwẹ lágbàlá. ìwẹ̀ kíni. ìwẹ̀ kíni. sẹjẹnẹba ni. sẹjẹnẹba ni. àbí ayílá. àbí nífàsì. sọkọ yìí tẹ sọpọ ẹ. ọkọ yìí tẹ sọpọ ẹ. sẹjọ sàṣepọ̀ mọ́jú ni. tẹ̀dìrí ìwẹ̀ kíni. yòòdìsù bá dàda lìkà múra. wọ́n ní kọ́mọ sọ́kùn àti tẹ̀dìrí làálàlọ́. ṣé o tó ẹ̀sìn lẹ́nu. yòòdìsù bá dàda lìkà múra. Mùdírù ṣé o tó ẹ̀sìn lẹ́nu. sọ́kùn ẹ̀sìn náà nu. olópo lọ wẹ̀. olópo lọ wẹ̀. lágbàlá. lágbàlá. ìwẹ̀ kíni. ìwẹ̀ kíni. ṣé inú àwọn ìwẹ̀ tẹ́ ń kọ́ wa ní ẹ̀sìn. nínú àwọn ìwẹ̀ tẹ́ ń kọ́ wa ní ẹ̀sìn. ìwé epo bẹ. sọ wà bẹ́ẹ̀. kí là níyàn rẹ̀. kí là níyàn rẹ̀. kí là níyàn. ẹ wá gbọ́ díẹ̀. ẹ wá gbọ́ díẹ̀. opó gèfèrí ni. opó gèfèrí ni. wọ́n ní olópo. olópo. kò gbọ́dọ̀ dirí. kò gbọ́dọ̀ dirí. kò gbọ́dọ̀ wọ́ sọ́ọ́rẹ́. kò gbọ́dọ̀ wọ́ sọ́ọ́rẹ́. kò gbọ́dọ̀ jẹun rẹ̀. kò gbọ́dọ̀ jẹun rẹ̀. kò gbọ́dọ̀ wo tẹlifíṣàn. kò gbọ́dọ̀ wo dígí. kò gbọ́dọ̀ múra. kò gbọ́dọ̀ dirí. oṣù mẹ́rin. oṣù mẹ́rin. àtijọ́ mọ́kànlá. sọ lọ́pọ̀pọ̀ ẹ̀ ọba tó di lálẹ́. ọba di lálẹ́. lóru wọn ní ò gbọ́dọ̀ sùn. wọn ní ò ní sùn. wọn wà fún ní kọ́wẹ́. kọ́wẹ́. lágbàlá. lágbàlá. wọ́n fẹ́ yìnrìn wọlé. wọ́n fẹ́ yìnrìn wọlé. pẹ̀lú ẹkún. pẹ̀lú ẹkún. torí wípé kankan yẹn atọ́sẹ́. kankan yẹn atọ́sẹ́. tí wọ́n fún ni. tí wọ́n fún. àwọn fẹ́ lo kankan yẹn tó lóko fi wẹ̀. ẹni. ẹlẹ́ẹ̀kejì. wọ́n wà ní kó sunkún. wọ́n wà ní ó sunkún. wọ́n fi ń sọ̀rọ̀. wọ́n fi ń sọ̀rọ̀. gbẹ̀yìn. gbẹ̀yìn. nítorí pé ọkọ wọn bẹnu lédi. torí ọkọ wọn bẹnu lédi. ọtí bá túmọ̀ rẹ̀. ń bẹnu mulẹ̀. ń bẹnu mulẹ̀. ṣé bàbá ìmáàmù. ṣé bàbá ìmáàmù. bọ́ọ̀ sọpọ̀ ẹ̀. bọ́ọ̀ sọpọ̀ ẹ̀. ṣé ń bẹnu lédi. ṣé ń bẹnu lédi ni. ṣé ń bẹnu mulẹ̀. ṣé ń bẹnu mulẹ̀. kí wọ́n lo pópó tẹ̀ ń ṣe. tẹ̀dìrí làálàlọ́. kí làdúrà kádùrà tẹ̀ ń ṣe. kí làdúrà kádùrà tẹ̀ ń ṣe. dàdálìkà múra. kí ni sàrà kí sàrà tẹ̀ ń ṣe. kí sàrà tẹ̀ ń ṣe. dàdálìkà múra. àwọn ọmọdé rí yíyan yóò pẹ́sì lẹ́sẹ̀ o. òpó ẹ̀sìn lẹ́yìn ṣe. ọjọ́ rí yìí o. tọ́lá wọn tí ó dàrẹ́ tì yín bẹ pẹ̀lú yín. bẹ́ẹ̀ni pẹ̀lú ajẹ́rìí yín. kọ́lẹ̀ ìdáná. ẹ̀ dáná. ó ṣèṣì ni. ajẹ́rìí yín o. ajẹ́rìí yín kọ́lẹ̀ ní mọ́sá. pẹ́pẹ́. ajẹ́rìí yín o. rárá ọjọ́ rí yìí. ajẹ́rìí yín. ẹ̀ dáná ẹ̀ ní mọ́sá. ajẹ́rìí yín. bẹ́ẹ̀ bá ṣèṣì dá. bẹ́ẹ̀ bá ṣèṣì dáná. àwọn ṣèṣì dín mọ́sá. àwọn tó ṣèṣì jẹ́. àwọn tó ṣèṣì jẹ́. ẹ̀kọ́ bá wọn. ẹ̀kọ́ bá wọn. wọn bá túbá. wọn bá yẹ túbá ọdún mọ́kànlá. ọ̀pọ̀ ọ̀dẹ̀ lọ́dún mọ́kànlá. tẹ̀dìrí làálàlọ́. àbíkẹ́ túbá. àbíkẹ́ túbá. dàdálìkà múra. àfáà ìdílé wọ́n tún wá ní olóko lára. wọ́n tún wá ní olóko la. Mùdírù ẹni tí ò sí bẹ́ẹ̀ ní oṣù mẹ́rin. níbẹ̀ lé lóṣù mẹ́rin. ọ̀tà kọ̀ra wọ́n wà lóhun ló tún gbọ́dọ̀ dáná. wọ́n wà lóhun ló tún gbọ́dọ̀ dáná. eninu. wọ́n ní gbogbo aṣọ tó bá lò tó yẹ sọ́kó. aṣọ tó bá lò tó bá yẹ sọ́kó. ọ̀hán sàrà. tí ọba ní ìfọwọ́sọ ọdún olókìsà ni. àbíkọ́ máa ní òhò. sẹ́dẹ̀ wọn ló wúwo. wọ́n ní ọ̀dà sọ gbòdìgí kọ́ mọ́ wò. ẹlẹ́mi ọ̀wà mú góòlù tó ní. yóò mú góòlù tó ní. yóò tara fún wọn. ẹlẹ́bà ń ta wá. ẹlẹ́bà ń yáwó lápò. ẹlẹ́bí àpẹ̀gbọ́n rẹ̀ lẹ́kọ̀ọ́. ẹlẹ́bà ń yáwó lápò. ọmúlélanta àti àtàgbé ọ́. owó fi dáná jáde oko. ẹ̀tún ni olóko lára. yóò wá túláàsì. yóò tún wá túláàsì. yóò tún wá túláàsì. lẹ́ni tẹ́ ẹ̀ mọ́ bí ti ń jẹ́. tẹ́ ẹ̀ mọ́ bí ti ń jẹ́ tẹ́ ẹ̀ mọ́ bí lóṣù mẹ́rin. wádìí ẹ̀ wò. ẹ gbàgbé ẹ̀ sí yàrá. ó ló sì máa páyà pé wọ́n bú mi lu wa pé wọ́n dáná. ìgbọ́dọ̀ má dà. ìgbọ́dọ̀ má dà. wọ́n wulẹ̀ bú mi ni. wọ́n wulẹ̀ bú mi ni. ó ti dáa fún wọn. ó ti dáa fún wọn. wọ́n ti jẹ́. àwọn aláìmáramọ̀ àwọn aláìmáramọ̀ ti jẹ́. wọ́n ti jẹ́. ẹ ti jẹ́. ẹ ti jẹ́. ẹ ti jẹ́ nǹkan kí. ẹ jẹ́ nǹkan kí nǹkan kí. tẹ̀dìrí làálàlọ́. àbíkẹ́ túbọ̀. ìdíkù bá dàdálìkà múra. ẹ bá túbọ̀ ẹ bá jẹ̀rú ẹ̀ bá. látẹ̀dìrí làálàlọ́. ó tẹ̀yẹ̀ ṣe dídí ìyanu.
يحدث بعد ذلك أمرا. Gbogbo ẹ̀yin tẹ́ wá dáná rú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dáná rú ẹ̀. Àtàwọn tó jẹ náà rú ẹ̀. Àtàwọn tó jẹ rú ẹ̀. Ẹni owó kìbẹ̀kìtà sọ̀rọ̀ fún mi. Ẹ bá ń gbé mi kiri sí wọn bá ẹsẹ̀ àṣẹ̀dọ̀ fún mi. Ẹ kọ́ lọ́wọ́. Ọlọ́run. Dákun Ọlọ́run. Dákun Ọlọ́run. Ọlọ́run dákun. Ọlọ́run dákun. Àmọ́ ni o. Àmọ́ ni o. Nǹkan àbá ti fà ìmọ̀ ṣe. Bàbá bá ìmọ̀ ṣe. Tá a bá ti túbà rẹ̀. Tá a bá ti túbà rẹ̀. Ọmọ àforíjì wá ni. Ọmọ àforíjì wá ni. Àwa tá a dáná. Àwa tá a dáná. Àwa tá a jẹ́. Àwa tá a jẹ́. Àní ṣe bẹ́ẹ̀ mọ́. Àní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ọ̀sẹ̀jọ̀ fúru náà. Astaghfirullah. Innahu kana tawwaba. Innahu kana tawwaba. Àmín mẹ́ta mẹ́ta. Àmín. Àmín. Àmín ya Allah. Àmín. Bàbá wa Imam. Ọlọ́run kẹ́ wọn sí. Gẹ̀ wọ́n sí. Kíkẹ́ wọn pọ̀. Kígẹ̀ ọ̀pọ̀. Káforíjì ọ̀pọ̀. Káforíjì ọ̀pọ̀. Ọwọ́ hàn lára àwọn ìyàwó. Àtàwọn ọmọ. Àtàwọn ọmọdọ́mọ. Tọ́lọ̀ ń kẹ́ bàbá yìí. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ wọn ṣe. Wọ́n máa padà sí ibú nígbà wọn ń bẹ. Àìsí wọn mọ́. Má bà padà sí ibú. Má fi kẹ̀yìn wọn. Àti ilé wọn. Àtọ̀nà wọn. Àti àwọn ọmọ wọn. Nígbà wọn bẹ láyé. Àtọmọkùnrin. Àtọmọbìnrin. Kò sí kankan nù wọn. Tó fi pa bàbá yìí lẹ́kún. Nígbà wọn ò sí mọ́. Bókù bá wẹ̀yìn wò. Tí bá wẹ̀yìn wò. Lára àwọn ọmọ. Má jẹ́ wọn sunkún. Ọlá àwọn ẹni Ọlọ́run. Ọlá àmín. Àwọn ìyá tí wọ́n jáde. Wọ́n kẹsẹ̀ wọn bàbá kò. Má jẹ́ wọn jáde lékún lọ́wọ́. Má jẹ́ wọn jáde láàrùn lọ́wọ́. Má ṣe wọn lẹ́rú àrùká. Má jẹ́ wọn máa gbé wọn kí. Àlùbáríkà ọlá nẹ́bí. Jẹ́jẹ́ wọn jòkó. Má gbókù ọmọlé ọlọ́. Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run. Àtọ́jú owó. Àtèrè. Àtẹni. Àtìgbà. Mo fún ọ sí. Àtijọ́kọ́ bí àwọn kí n bí fún ọ. Jẹ́wọ́n jẹ́rìí ọmọ jálẹ̀. Aláàánú Muhammad. Olú aláwọ̀ mẹ́ta mẹ́ta. Fati àkàlẹ́yìn bismillahir rahmanir rahim. Qul huwallahu ahadun. Allahu samadun. Lam yalid wa lam yulad. ولم يكن له كفوا أحد آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين آمين آمين